Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé Pẹ̀lúmi Sódùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa kálọ tí ẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ̀sí fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa kò ní dì. Ajíbádé Emmanuel náà ni oníròyìn yín fún títí òní. Ìròyìn tí mo sì mú wá fún yín ni Spain gba ife agbábọ́ọ̀lù ayé lẹ́yìn tí wọ́n fi góòlù kan ṣẹ́gun Argentina. Orílẹ̀-èdè Spain ti gba ife ẹ̀yẹ FIFA World Cup ọdún 2026 lẹ́yìn tí wọ́n ṣẹ́gun Argentina ní 1-0 ní eré ìkẹyìn tí ó wáyé ní alẹ́ òní. Eré náà jẹ́ ọ̀kan lára àwọn eré tí ọ̀pọ̀ ènìyàn káàkiri ayé ń retí. Láti ìbẹ̀rẹ̀ eré náà, ẹgbẹ́ méjèèjì fi hàn pé wọ́n ti múra sílẹ̀ dáadáa. Spain ń ṣeré pẹ̀lú ìfarabalẹ̀, wọ́n sì gbìyànjú láti ṣàkóso bọ́ọ̀lù. Argentina náà kò jẹ́ kí wọ́n rọrùn láti gbá bọ́ọ̀lù rárá, wọ́n sì ń wá gbogbo àǹfààní láti kọlù. Ní ìdá àkọ́kọ́, ẹgbẹ́ méjèèjì ní wọ́n ní àǹfààní láti gbá góòlù, ṣùgbọ́n àwọn olùṣọ́ góòlù àti àwọn agbágọ́ọ̀lù dá dúró ṣinṣin. Ìdí nìyẹn tí ìdá àkọ́kọ́ fi parí láìsí góòlù. Ní ìdá kejì, agbára eré náà túbọ̀ pọ̀ sí i. Àwọn olùkọ́ni ṣe àwọn àtúnṣe nínú ẹgbẹ́ wọn, wọ́n sì gbìyànjú láti rí góòlù tó lè yí eré náà padà. Lẹ́yìn ìsapá púpọ̀, Spain rí góòlù kan tó di ìyàtọ̀ nínú eré náà. Góòlù náà mú ayọ̀ bá àwọn agbábọ́ọ̀lù Spain àti àwọn olólùfẹ́ wọn tó wà ní pápá eré àti káàkiri ayé. Lẹ́yìn góòlù náà, Argentina gbìyànjú pátápátá láti gba góòlù ìdọ́gba. Wọ́n ṣe ọ̀pọ̀ ìkọlù, wọ́n sì fi gbogbo agbára wọn hàn, ṣùgbọ́n agbábọ́ọ̀lù Spain dúró ṣinṣin, wọn kò sì jẹ́ kí Argentina rí ọ̀nà inú àwọn wọn. Nígbà tí adájọ́ fẹ́ fọn fèrè ìparí, àwọn olólùfẹ́ Spain bẹ̀rẹ̀ sí í yọ̀ nítorí wọ́n mọ̀ pé ife ẹ̀yẹ náà ti súnmọ́ ọwọ́ wọn. Nígbà tí fèrè ìkẹyìn dún, ayọ̀ kún gbogbo ibùdó Spain. Àwọn agbábọ́ọ̀lù sì bẹ̀rẹ̀ sí í ṣe ayẹyẹ pẹ̀lú àwọn olùkọ́ni àti àwọn olólùfẹ́ wọn. Ìṣẹ́gun yìí fi hàn pé Spain jẹ́ ẹgbẹ́ tó ní ìṣọ̀kan, ìfarabalẹ̀ àti ìmúrasílẹ̀ tó dára. Láti ìbẹ̀rẹ̀ ìdíje yìí títí dé eré ìkẹyìn, wọ́n fi eré rere hàn, wọ́n sì yẹ fún ìyìn. Ní ti Argentina, bí wọ́n tilẹ̀ jẹ́ pé wọn kò gba ife ẹ̀yẹ náà, wọ́n ṣe eré tó dára gan-an jákèjádò ìdíje náà. Wíwọlé wọn dé eré ìkẹyìn jẹ́ àmì pé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ tó lágbára jùlọ ní agbábọ́ọ̀lù àgbáyé. Àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù káàkiri ayé ti ń kí Spain kú oríire fún ìṣẹ́gun wọn. Ní bákan náà, wọ́n tún yin Argentina fún ìjàkadì àti ìsapá tí wọ́n ṣe títí di eré ìkẹyìn. Pẹ̀lú ìṣẹ́gun yìí, Spain ti tún kó orúkọ wọn sínú ìtàn agbábọ́ọ̀lù ayé gẹ́gẹ́ bí aṣáájú tuntun FIFA World Cup 2026. Ẹ ṣé báyìí ní àrìmọ̀ fún orí ìròyìn títí òní. Ó dàbọ̀. Ìkànnì Jígí Alára 24